Ẹ̀sẹ̀ báyìí, ẹ̀yẹ̀wà, ibi tá a wà yìí ni oko bàbá wa, ó bàjẹ́ tì, mọ́gàjílẹ̀ àbínú wọ́rọ́, ẹ̀ẹ́dì pé tí ẹ bá bojú mọ̀ wòrán wa, ẹ̀ẹ́dì pé sólà ó wà ní gbogbo àdúgbò wọn, oko àdàpọ̀ àmọ́ ó bàjẹ́ tì, ìlú ni ó ti dìlú.
pori ile nlanlanlanlanla ni won ko sibi olorun ba ko ni je ko baje o eye won mo ga ji ile abinu won awon na le nla fun na ti woloju mo ma wo ran ti won wa sibi wa si ibi ti won se ni ododun e ri pe bi te nwo yi bagede bi masalasti baba wa mo ga ji ti won bere re abinu won ibe ni en woloju mo ma wo ran emi won na ni o pare e abara lowo olorun ba eye yan na As a performer, how do you go? Yes. Ẹ rí pé tí ẹ bá wo ojúmọ́ màá wòran wa bàbá wa
magajire abina woro le wolojo ma wo na pelu baba wa ti won je ale fun gbo abina woro baba atile atoko eya wa gele ba so mo bi pe baba wa abina woro won gba fun bale popopopo awa gbara pe gigo emi atala fe ara fun baba wa bale ati baba wa magaji ati gbogbo fun gbogbo alapapo eyan wa e je ka gboro bi meji meta lenu baba wa nigba ta ba pari program e ri pe ati pe e ma bo eyan wa e ma baba bo olodun je baje Pẹ̀lú ìlú wa yìí, ọlọ́run ní padà dá wa lọ́rùn.
Olorun wala ti Ramadan da loni o da meta loni ida kanu meta na'am loni bayi leyin ti mo ki awon afa ni kale lati ke awon afa mo kan yi baba wa ke o dada awon re la ilaha إلا الله لا إله إلا الله لا إله إلا الله يا الله أعيننا بعون الله أكون عونا إنك رجال الله أعيننا بعون الله Baba to ba yayi Olorun fi omo re pelu e mo ki baba wa bale abinu woro aki won dada alaji wa baba wa panni yisa akabe e ba pe se se Allahu ya'sir Olorun mo sa je mi yin ogo amen oba to ki ti won ba fun eyan la di asiyori latoro Allah o ma lo role wallahi ta ba gbe eyan so di aga e kan mo ri ta mo yo mo ku fun janna Olorun wa la la de o won ti gbe yin la di asiyori ipo te wa du laye te joko be atoro ni won ti gbe yin la de re Allah ti won ba gbe eyan la de re wallahi won ni ni fo kan bale ki to yo to ba joko Allah oba yin ki Olorun aki Olorun o Baba wa agba ni
olori ire magbaje agba number 1 e mo ti mo ko ni pe ibi awa yi to ba ko magbaje won to wa je magbaje ni magbaje gbogbo magbaje ile badan won ma foko ibi won je magbaje pe allah bene ama ti won ba pe alaji wa Yakub Abuajo Oba Jeti ti won ba pe alaji wa Yakub won ni magaji magaji abinu woro magaji magaji abinu woro abinu woro magaji to ko magaji mi ni ani ma seto ka ma ya kan yi ji oda ni ba inu Ramadan la wa yi be ni aba wala mo so ni wa si pe bi Ramadan si ju su meji la now a bi podu osu aye ti te meji la ti Ramadan na je kan mo gbogbo osu meji la won wa si gbogbo awon osu aye won si wi omo anabi ya kuba oh alayhi salatu wassalam cha ba ile si won kale abi ipeju yi wa pe meji la lo ma anabi ya kuba okan si gbogbo won Owa ni mo ni ti Ramadan se je won ninu iru Yusuf o si mo ma Yakuba Allah ipejo yi wa ko mo mo pata bi Yakuba ba bi mo yo lo gbe igi so ka sey ipe re yo fi sori omo nijo bi anabi Yusuf ati na gbe lo mo ki e so wa lata tena pe wo Yakuba gba o ya lo lo Allah eyo ni te Yakuba ka fi ro le si bi kankan ati bi won fi ro le le ati bi atagbe ba de bolo ti sana nabi yakuba mu ilu baba re to ti ku o ilu ya re to ti ku o ko to de bi o de ati bi to se lo mo gbo be la ka to allah mo fi ye ki baba wa mo gba ti agba kulu mo gba ti abinu wore abinu woro aki mo dada gbogbo ti je la ku Taye fi maya. Olorun ni fa yin lo ta lowo. Amen. Eh ba ti wa lori iru agba bawo. E ka meji wo ma fi le pete. E wa te wo. Be se n joko te ori ori o. Aye wa fi ku le bi ko te sunku ni. Olorun wo le inu aye o ka ko fi sadua bi lori. Iku aye o ni pa yin. Amen. Allah. Eh ba sara. Ma se mi le kiri fawon ti jere. Oko, sanu won lo. Baba wa magaji. Olorun lo fi si o so fun baba wa male. Allah. Awa fi si o so fun gbogbo tin je. Abinu woro ati magaji Allah. Allah. Bolo nta do wi papo. Magaji. Baba wa gba emi yomo alati wa yakuba na ka si wala ka na pata pata afani uisu min uyunin nas qulaimi uisu baba sanu ta ko koran o le jale min uyunin nas qulaimi bi kul a'usu بكل أعوذ برب الناس والفلق Albarka osuta wa yi Tolorun ni fut ati abwaabul jinan wa gulli kati abwaabil mirah
Baba wa Oloye Sulaiman Allahu Akbar Labebe
Baba wa gba ni alapa fuja Oba to ni yo ni fi yin le. Amen. Awon agbalagba won ki won kaabo. Won ki won kaabo. Mama apa ala wa sala. Ala wa sala. Ala Musa diari yin be. Amen. Olorun teslimu. Dagbo lu abi won olere. Te ma ba so pe Allahu Akbar. Allahu Akbar. Naam. Adi wa misbaudi akogun awada eno ko ba gbo na to bi le kan Allahu akbar baba wa are abi nu ro awada baba wa ti won je magaji ile toki won ni wa si nigeria naam ka joko jama e ba so pe Allahu akbar Allahu akbar ala adi wa ala adi wa mama sa'id isola salam awada to ba ojoko won to lori lojo bi won gbogbo e laaye ku papo e ba gboro temi na kare Allahu akbar na Abdul Aziz Adeyemi abi Adeyemi awada e ba gboro temi na kare Allahu akbar Mr. Odeleji Oluwole abi awada e ba gboro temi na kare Allahu akbar Suleiman Abdul Adib Allahu akbar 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 olori agba olori agba yoyo ni gbogbo ilu abiru woro ai la ko mo bi lori olori ti gbe owo e be o e le kan e ba ro gbogbo e ba gbo lo to bi le kan Allahu akbar e ni talele o amen to Allahu akbar mo wa fi ki gbogbo awon aya wa bi mo se ki gbogbo awon afa ni kale gbogbo awon aya wa awon ile abiru woro awon ni wo be kale oba to ni yo ni fi yin le o bi gbogbo alofe baba wa murtada ere ko ba ngolo to bi le kan Allahu akbar to la popo nitori asuko ba fa wa se po wa awa bi kan la wa ni ka ko du so ni ma wori ti ba se mo lo ni kan se mi a ma o ra se mo lo ro ni o abi ah ola fa e ma wori mo yin fun kankan nitori tolorun ni papa Ọlọ́run ta lẹ́yìn Muhammad. Gbogbo àwọn àfa àwọn kí Ọlọ́run lára yín bẹ́ ẹ ti ń ṣe dáadáa. Tá àfa àfa sì lè kíyàn. Àwọn àfa èmi náà jẹ́ kan náà wọ́n wọ́n. Tá àfa àfa fi lè ṣe sàlágádà sí yàn. Àwọn amọ ní sí nínú. Àmọ́ mi bẹ́ẹ̀ mi ṣe wà ìwọ̀n bá tèmi tèmi olú tó ta ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa o. Bíbo àfàìmọ́ ní sí ni. Pàápàá jùlọ àbá mi àgbà baba wa agba mo gaje agba bi mo woro sheu baba e ba so pe sheu sheu ibi indonesia mo ti fe bere ta ba ti gbatan oda be agbo wa si ni eh mo gba ba de leyin a ma se toye wa lo oda be ba mo lo tan jugun a ma se lo leyin be ni ja ku o zo na a fe gba donation fun masalasi oda be fun masalasi eh oda be ba
Baba donation masala si be mai ki le yin na o da be fa insha Allah nda nda u da ni a ma yin ju yo ku kira bi la lo do pari nda ba de maka nga ba don baba oro masala si donation ni so fun na am inti woni pe ba gbe mai ki baba akaramo ko Allah ole keri awon na won se صلوا عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم اكيدوا وفاء اكيد ان بابا ونور فيه يا اتي اي على راسي نسي رمضان ني اسي رمضان شبه كاتو سي رمضان لا تو اسي مسلا سي لا تبينا لا بابا Go, ibita wa yi na aya baba wa ni baba baba en ba ti wa gba pe olodun lolohun te ba ti gbe to ba ti la gbara kan si ka wa foju oni mo ti siwaju olohun ka fu kale ya fa ka fu mo ti siwaju olohun gbo to ka fu gbe je biba yi to fe ko bi abukata wallahi o bi ya amen ti to re ya fa na ti to re mi ti mo soro yi mo ni gbagbo be assalamu alaikum Jama ya ban pariwo Olorun lekan eh Allahu akbar Oya ko jam Allah so debe so debe o sa fe ti egbon wa so ko pesibe o fe ti egbon so debe o pesibe e ba wi so debe o pesibe o sa fe ti egbon ogun ta nse se wa lori lori ko ti yen o ti bi ya Bang pe olohun
kute Olorun o gbe ni ba fe gogo reje pa ti Olorun la no wi ti e ma gbe Olorun o mo ami pa kute Olorun mo gbogbo e ni ba fe gbogbo re je ba pa Adisa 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 Adisa
da mi langa Oda kumba dura mi Mama se yori da belaga Oda kumba da dura mi Se yori da mi langa Oda kumba dura mi Mama se yori da belaga Oda kumba Badura mi Baba se yori da mi Alauda ko badura mi Baba se yori da mi lagara Alauda ko badura mi Baba se yori da mi lagara Alauda ko badura mi Baba se yori da mi بسم الله الرحمن الرحيم قد تبين الرشد من الغي ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم طاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون صدق الله العظيم أجاب قال والله لا كلا الله أكبر الله أكبر الله أكبر القرآن وتكلم وناتك فوائد لا كنا بقبل تندك على توبة ما في ينو سال القرآن لا واي توصي فه كي أكون تبايع لدي بسوا أوتي دفن القرآن أوتي دفن فا لا كنا أدم مو القرآن مو القرآن أوصي فه Falukurani tumila yeshe Falukurani tumila yeshe Falukurani tumila yeshe Falukurani tumila yeshe Ayemi weni chukushi Falukurani tumila yeshe Alayemi weni chukushi When it to the Father, I to me. Hundred thousand naira.
السلام على من بنى الله
سلام على من بان عندك وشفعين مريم عالي نوى ابي مرحبا يا فالله كنا وجود فما شبه قلوا وداعي عليك لي إلا قلوا لي Thank you.
Ọsọ ma fa lo re, so ma fa lo se lori ni.
وحاسبك هذا أن ترى غير كاذبين. إيطالي بيه لنوبوكو إنتوبان يكوتوكو إبن مطورا لو أن ترى غير كاذبين. أدوه باني نشي إنتو باني نشي ما شفه إنتو باتي نيسي بابي ما شفه أن ترى غير كاذبين. وقولك لما أعلم وذاك من الجود وقولك لما أعلم وذاك من الجود وما يأتي بحق لجاري وما يأتي بحق لجاري بعد أبنى ما يأتي بحق لجاري Asuraju oye tan tun sin kan yen ba to ba si gbogbo wa lo to en tan tun soye yen awon la se yen ta ba n gbe ni won gbe yen magaji ka won gbe yen ba le kan la se yun won bi yen keti wo ke won pe ni olohun o ti pe e di le le wa magaji karamatullah والله يا سبحان الله تلفوني Ejade wa ewa webiwa, ya oni te wa ninu ebiwa.
والله لا يصل إليه كبدمه والأبواب والشدة في تراب الدفينة تراب أمريكا ما عليك ودادته أما جروسي كيف أتدابا ìyàwó aláàjì rashidi mẹ́rìngbè ọkọ̀ọ̀tùmọ̀lọ́ ọkùnrin ọba kìí o na ọba sẹ́bí ìtọ́lá fún mi nínú ọ̀rẹ́ mi ń tẹ́kọ́ tó márùn mẹ́rìngbè ọmọ tí ó tẹ́ bá yí tí ẹ fi fẹ́ mọ́wó tẹ̀fí ní rí mú ọlọ́run tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi tọ́lá fún mi nílẹ̀ tẹ́fẹ́ mọ́ tí ó wà dàdá bàbá ní òní ṣẹlẹ̀ sí bàbá ní ó pé máa hùn bàbá ní ó pé máa hùn bàbá ní ó pé máa hùn ẹni alájà mọ́ pé yìí alájà I'm not
20,000 naira.
I'm not going to be able to do that.